Ajeke agbadura. Yi oruko Jesu. Baba wa ti Olorun wa gbe oga nitori pe won ni Olorun o yi pada. Ore re po ko lafi wi adare gbogbo ko Olorun pe pada si o nitori pe won nikan lo ni. Fun bi te ti mu aye wa bo fun bi te mu de fun bi yanu te mu wa lo. Iwo ni iwo na ni ninu aye wa ko si elomiran. Oba tun je mi ni ma se beru. Oke leyin gbogbo nigbagbo. A bi oruko mimo re ga ni aro yi nitori melo ni a fe ro, melo ni a fe so. Ninu ore re, ninu akaka ton aanu re ti a ri gba lojojumo. Olorun wa. Ero ta ni wipe ki a sun ki a ma ji saye. Ero won ni wipe ki a teba sile ki a ma wo be ki. Sibe a ri aanu re ba. Alagbara ninu awon awon aniyan lori aye gbogbo awa bi amo. A npe tori ko je ki aye fi paso mo na wa, o je ki dara dari diride, o je ko gbeyin aye wa. Lori gbogbo awon alaboyun mo gbe oga Olorun Israeli. Nitori wipe iwo Olorun to mu won wa ni ipo fun wa yi, iwo Olorun yo se asepese rere ninu aye won. Mo npe tori pe won ru ewu yi de ibuso. Arugbo igba ni oba titi lai. Mo bi oga lori gbogbo awon to woju re fun omo. Nitori bipe iwo Olorun Israeli yo se ti se ti won ni ase pe. Mo bi oga nitori pe ma fara won ni ariwa ni aro yi. Mo dupe nitori pe iwa laaye re yo fara won ni ariwa. Baba yera yi eni ogbo igba ni a gbe oga ni aro yi Oluwa gba ope wa. Eni nla lagbara ni si o ni gba eyin wa. Emi inu gbogbo woli. Asiri ati agbara wa jiriri Oluwa gba ope wa. Baba yera yi gba eyin wa. Adi siwaju re ni aro yi iwa laaye re ni a bere fun Oluwa wa saarin wa. Iwa laaye re ni a bere fun arugbo ojo wa saarin wa. Iwa laaye re ni a bere fun emi awon woli wa saarin wa. Awa ko lati kepe ola pe orun to ti. Awa ko lati kepe ola pe orun to se. Lowo lowo orun anu Oluwa jo si fun wa. Je ka ri anu re gba. Olorun wa kepe o. Ni ibi ti won fi oko aye wa pamọ si. Ni ibi ti won gbe ile omo awon obirin yi pamọ si. Ni ibi ti won gbe omo inu awon obirin yi pamọ si. Ni ibi ti won fi original aye awon omo wa pamọ si. Ni ibi ti won fi ayo igbeyawo wa pamọ si. Ni oruko Jesu Igbala Oluwa sawari re ko gbe pada fun wa. Leyin adura aro yi arugbo igba ni je ka ni testimony. Jesu Kristi Oluwa wa. E je ki a gbon won pe wa soke si Olorun. Wi pe Olorun o se nitori wi ko ma saanu fun mi dele ni aro yi. Olorun o se nitori wi pe ma ri aanu re gba. Nitori wi pe aanu re yo se ti se temi ni ase pe. Mo dupe nitori wipe iwo Olorun yo saanu fun mi ni gbogbo ona. Mo dupe nitori wipe o ni dodo mi dole. Mo dupe nitori pe iwo Olorun yo ko bi irorun si mi. Mo dupe nitori wipe adura mi yo gba ni aro yi. Oluwa mo dupe nitori pe leyin adura aro yi ma ni testimony. Mommy daddy mo fe ki a ma dupe yi gan ni owo Olorun. Baba yeraye mo gbe oga nitori wipe iwo Olorun yo jade si mi ni ona ya. Mo dupe nitori wipe oko mi ti o fi wi adaba iserere mi ti o fi wi adaba. Ayo igbeyawo mi ti o fi wi adaba igbeyawo awon omo mi ti o fi wi adaba.
iṣẹ́ rere mi tó fi wí àdàbà ọmọ tuntun tó fi wí àdàbà mo dúpẹ́ nítorí pé níbi kíbi tí àwọn ẹni òkùnkùn àwọn ẹni ibi tí wọ́n gbé ìpamọ́ sí ìwọ ọlọ́run yóò gbà jáde fún mi ní àárọ̀ yìí ní gbogbo ọ̀nà tí ìyè wọ́n bá ṣe sí mọ́ mi dájú yìí mo fẹ́ kí àbẹ̀sí máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní àárọ̀ yìí mo fẹ́ kí àbẹ̀sí máa dúpẹ́ ní ọwọ́ ọlọ́run kí àbẹ̀sí máa gbé orúkọ rẹ̀ ga ó yẹ àdúrà ọpẹ́ ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì alágbára nínú àwọn ọ̀run agbé ọ̀gá fìrí fún orúkọ rẹ̀ olùwà ó ṣe olùwà ó ṣe olùwà olùwà ó ṣe olùwà ó ṣe olùwà olùwà ó ṣe o olùwà ó ṣe olùwà olùwà ó ṣe olùwà ó ṣe o olùwà alágbára nínú àwọn ọ̀run ó ṣe a gbé orúkọ mímọ rẹ ga nítorí wípé ìwọ ọlọ́run yóò ṣàánú fún wa pátápátá àdúgbò nítorí pé ìwọ ọlọ́run yóò ṣàánú fún wa nílẹ̀ ní àárọ̀ yìí àdúgbò nítorí pé ìwọ ọlọ́run yóò kọ bí ìrọ̀rùn sí wa lẹ́yìn àdúrà yìí àdúgbò nítorí pé ìwọ ọlọ́run yóò fún wa ní testimony tiwa a gbé orúkọ mímọ rẹ ga ọlọ́run israẹli gba ọpẹ wa àpáta ayérayé gba ẹ̀yìn wa a dúpẹ́ a gbé ọgá fìyìn fún orúkọ rẹ a dárí gbogbo ògo ọpẹ ọlápadà sí ọ nítorí wípé ìwọ ọlọ́run yóò ṣe ju bí a ti lérò lọ ní rere a dúpẹ́ a gbé ọgá olúwa ó ṣe olúwa gba ọpẹ wa a dúpẹ́ lórí àwọn èso tí o fi fún wa a dúpẹ́ lórí ayé ara wa a dúpẹ́ lórí ilé wa a dúpẹ́ lórí iṣẹ́ wa a dúpẹ́ lórí àlàáfíà wa a dúpẹ́ nítorí pé ìwọ ọlọ́run yóò ṣàánú fún wa ní gbogbo ọ̀nà ní àárọ̀ yìí alágbára nínú àwọn ọ̀run ó ṣe àpáta ísírẹ́lì ó ṣe ọba àwọn ọba ó ṣe olúwa àwọn olúwa ó ṣe ọlọ́run tó ń gbé ibi gíga ó ṣe a gbé orúkọ mímọ̀ rẹ ga nítorí wípé ìwọ ọlọ́run yóò yọ sí wa ní ọ̀nà ìyanu a gbé orúkọ rẹ ga ní àárọ̀ yìí alágbára nínú àwọn ọ̀run ọba tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù ìtẹ́ ìdájọ́ arógo ṣògo àlejò ọlá a gbé orúkọ mímọ̀ rẹ ga o a sì yà ìlóbi fún orúkọ rẹ ní àárọ̀ yìí a sọ wípé o ṣe a wá sọ wípé o ṣe ọlọ́run ẹlẹ́dà o torí pé ṣe alúyìn dúró torí pé ṣe torí pé ṣe o torí pé ṣe alúyìn dúró gbọ́ pé àti ìyìn wa Jésù Kristì olúwa wa ẹ jẹ́jẹ́ wẹ̀ṣẹ̀ wa fún ọlọ́run ọlọ́run gbogbo ẹgbẹ́ àti àbùkù ẹ̀ṣẹ̀ ní ìfàánú dáríjì ẹ̀ṣẹ̀ ní nínú ọ̀rọ̀ ẹnu mi nínú ìwọ ọkàn mi ẹ̀ṣẹ̀ àìgbà ọgbọ́ tó ẹ̀ṣẹ̀ àìka bíbélì ẹ̀ṣẹ̀ àìgbàdúrà ẹ̀ṣẹ̀ àìyàn tó ẹ̀ṣẹ̀ àìṣàánú tó ẹ̀ṣẹ̀ àìwàásù ọ̀rọ̀ rẹ gbogbo èyí tí mo ṣe tí mo mọ̀ wípé ẹ̀ṣẹ̀ àti tí mo ṣe tí mo mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni olúwa fàánú dáríjì mi ní àárọ̀ yìí ọlọ́run ní gbogbo ọ̀nà tí mo ti gbà kọjá ìyè mi sí ọ ní gbogbo ọ̀nà tí mo ti gbà ṣẹ̀ sí ọ tí ó lè mú mi ké kí n má rí èsì tó lè mú mi gbàdúrà kí n má rí gbà bàbá ayérayé mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ni fi àánú dáríjì mi ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní àárọ̀ yìí ó yẹ àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì bàbá wa àti ọlọ́run wa ní gbogbo ọ̀nà tí a ti gbàṣẹ sí ọ olúwa dáríjì wa gbogbo ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn olúwa dáríjì wa ẹ̀ṣẹ̀ ìsọkóso ẹ̀ṣẹ̀ èròkèrò ẹ̀ṣẹ̀ ikú ẹ̀ṣẹ̀ ìgbẹ̀ ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ òdì gbogbo èyí tí a ṣe pẹ̀lú ọkàn wa gbogbo èyí tí a ṣe pẹ̀lú ìní ẹsẹ̀ wa èyí tí a ṣe pẹ̀lú ìwọ ojú wa gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣe pátápátá èyí tó lè mú kí ojú ìwọ ọlọ́run ó kan sí wa olúwa jù abì ọ ní fàánú dáríjì ọlọ́run wa fàánú dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì arúgbó ìgbà ní fàánú dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣe sí ọ ẹ̀ṣẹ̀ àìgbà àdúrà tó ẹ̀ṣẹ̀ àìka bíbélì ẹ̀ṣẹ̀ àìkọrin ìyìn sí ọ tó ẹ̀ṣẹ̀ àìwàásù ọ̀rọ̀ rẹ ọlọ́run fàánú dárí jì wa abì ọ ní àárọ̀ yìí fàánú dárí jì wa ní orúkọ Jésù fàánú dárí jì wa ẹ̀ṣẹ̀ wá sí àwọn aláìní ẹ̀ṣẹ̀ wá sí ìyá sí bàbá ẹ̀ṣẹ̀ wá sí àwọn ọmọ tí o fi fún wa ẹ̀ṣẹ̀ wá sí ọkọ sí aya
ẹṣẹ wá sí alábàṣiṣẹ́pọ̀, ẹṣẹ wá sí alájọgbé wa, ẹṣẹ wá sí àwọn ẹranko, àwọn ohun ọ̀sẹ̀. Ọlọ́run fàánú dáríjì wá, arúgbó ọjọ́ fìyàánú dáríjì wá, Jésù Kristì Olúwa wa, ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa yà mí sí mímọ́ lọ́kàn lára lẹ́mí mi. Arúgbó ọjọ́ yà mí sí mímọ́, ní àárọ̀ yìí sọ mí di mímọ́, mo fẹ́ di mímọ́ kí ilé wúlò fún oko rẹ. Olúwa sọ mí di mímọ́. Ó yà àdúrà ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Bábáwá àti Ọlọ́run wa bẹ̀ ọ́, Olúwa sọ wá di mímọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Lọ́kàn lára lẹ́mí wa, arúgbó ọjọ́ sọ wá di mímọ́. Ọlọ́run wa bẹ̀ ọ́, sọ wá di mímọ́. Ẹni lálágbára ní Ísírẹ́lì sọ wá di mímọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Sọ wá di mímọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Lọ́kàn lára lẹ́mí wa, Olúwa sọ wá di mímọ́. Kí a lè wúlò fún oko rẹ, Olúwa sọ wá di mímọ́. Jésù Kristì Olúwa wa, ẹ jẹ́ sọ fún Ọlọ́run wa. Bàbá ayérayé, mo bẹ̀ ọ́, fi ẹ̀mí mímọ́ rẹ kún inú mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, mú ìlérí ẹ̀mí mímọ́ ṣe mọ́ mi lára. Mú ìlérí ẹ̀mí mímọ́, Olúwa, mú ṣe mọ́ mi lára. Olúwa, fi ẹ̀mí mímọ́ rẹ kún inú mi. Agbára ìgbóhùn ìjìnlẹ̀, agbára ìríran ìjìnlẹ̀, agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀, Olúwa gbé ìwọ̀n mi. Ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án, èso ẹ̀mí mẹ́sàn-án, ẹ̀mí méje sí Ọlọ́run. Ẹ̀mí ìgbìmọ̀, ẹ̀mí agbára, ẹ̀mí ọgbọ́n, ìmọ̀, àtòye. Olúwa gbé ìwọ̀n mi ní àárọ̀ yìí. Fi agbára rẹ kún inú mi. Olúwa kún mi fún agbára rẹ, fi ẹ̀mí mímọ́ rẹ kún inú mi. Mo fẹ́ di alágbára. Olúwa sọ mí di alágbára. Ó yà àdúrà ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Bàbá wa àti Ọlọ́run wa bẹ̀ ọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa sọ wá di alágbára. A bèrè fún ẹ̀mí mímọ́ pẹ̀lú iná, àṣà àti agbára. Olúwa fi kún inú wa. Ẹ̀mí Ọlọ́run, Olúwa fi kún inú wa. Ẹ̀mí ìgbóhùn ìjìnlẹ̀, ẹ̀mí ìríran ìjìnlẹ̀, ẹ̀mí ìmọ̀, ẹ̀mí yàtọ̀, Olúwa fi kún inú wa ní orúkọ Jésù Olùgbàlà. A fẹ́ di alágbára nípa ti ara, nípa ti ẹ̀mí ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa sọ wá di alágbára. Agbára Ọlọ́run alààyè ni a bèrè fún. Olúwa gbé wọ̀ wá. Agbára má fi bí ṣe, má fi bí lọ, má fi bí dán wò. Agbára tó ń dá ibi padà sórí oníbi, agbára tó ń dá ìjì padà sórí oníjì, agbára tó ń dá ọfà padà sára ọlọ́fà, agbára tí ò ṣe é rí fi, agbára tí ò ṣe é tẹ̀ mọ́lẹ̀. Agbára yìí ni a bèrè fún ní àárọ̀ yìí ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa fi kún inú wa ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Olúwa fi agbára rẹ kún inú wa ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa fi agbára rẹ kún inú wa. Ẹ̀mí àwọn wòlíì fi agbára rẹ kún inú wa. Jésù Kristì Olúwa wa, ẹ jẹ́ sọ fún Ọlọ́run Ísírẹ́lì. Ọlọ́run jẹ́ kí òun àánú ṣí fún mi ní àárọ̀ yìí. Ọ̀run àánú, ọ̀run ojúrere, Olúwa jẹ́ ó ṣí fún mi ní àárọ̀ yìí. Jẹ́ kí ọ̀run ìmúṣẹ àdúrà kó ń ṣí fún mi. Ọ̀run ẹ̀rí rere tèmi jẹ́ kó ṣí fún mi. Ó yẹ àdúrà ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Ọlọ́run wa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Ọ̀run àánú, ọ̀run ojúrere, ọ̀run ìmúṣẹ àdúrà, ọ̀run ìṣerere ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa, jẹ́ ó ṣí fún wa ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Ọ̀run àánú, Olúwa, jẹ́ ó ṣí fún wa. Ọ̀run ojúrere, jẹ́ kó ṣí fún wa. Ọ̀run ìmúṣẹ àdúrà, Olúwa tó ṣí fún wa. Ọ̀run ìṣerere, Olúwa tó ṣí fún wa. Jésù Kristì Olúwa wa, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Olúwa, àyíká àti àyídàmí lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọ di oníkóso. Gbogbo iṣẹ́ òkùnkùn ní àyíká ní àyídàmí, Olúwa bá mi parun. Gbogbo iṣẹ́ òkùnkùn ní àyíká mi lọ́wọ́lọ́wọ́, Olúwa bá parun. Gbogbo ẹ̀mí ìrìnkiri ọkàn, gbogbo ẹ̀mí kò lè ṣeé ṣe, ẹ̀mí lónìí, ẹ̀mí rárá, ẹ̀mí kò kọ́ síbò. Gbogbo ẹ̀mí ti ń tako irin àdúrà mi nínú ọkàn mi gan. Ọlọ́run Ísírẹ́lì, gbogbo àwọn ẹ̀mí yìí lọ́wọ́lọ́wọ́, Olúwa, jẹ́ kí àgbélébùú Jésù kọlù wọ́n, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù bá wọn lọ. Ó yí àdúrà ní orúkọ Jésù Kristì ti Násáréètì. Bàbá wa àti Ọlọ́run wa bẹ̀ ọ́ ní àárọ̀ yìí.
ni oruko Jesu olubala yika ati ajida wa emi awon woli so di Holy Ghost ni oruko Jesu gbogbo ise okuku ni ajika wa ni ajida wa ni oruko Jesu olubala oluwa ma pa won gbogbo emi ko sese emi nono emi ko saye emi ko possible gbogbo emi tun ta ko ile adura wa gan ninu okan wa gbogbo emi tun ta ko ile adura wa ni ajika ati ajida wa ni oruko Jesu olubala gbele bu Jesu ko lu won ni awon yi eje Jesu Christ o ya gba won lo ni oruko Jesu Christ ti Nazareth eje Jesu olubala o ya gba won lo Jesu oluwa wa eje so fun Olorun Israeli Olorun ayeraye nipo ni won fi adaba mi pamọ si nipo ni won fi adaba mi pamọ si nipo ni won fi ogo mi pamọ si nipo ni won fi ayo mi pamọ si nipo ni won fi awon olore mi pamọ si temi ato olore o se rina kora nipo ni won fi ayo mi pamọ si lori omo nipo ni won fi alaafia mi pamọ si nipo ni won fi idide mi pamọ si nipo ni won fi ati jeni eyan mi pamọ si aruko ojo sawari re ni aro yi oluwa sawari re ko gbele mi lowo olorun yen so wipe o ni pala pala ni mo wa Emi mi mo wa miri Emi mi mo wa miri o pala pala ni mo wa Ibi ti mo wa ti mi o fi rogo mi lo laye Emi mi mo wa miri o pala pala ni mo wa Ani mo fe dide o Emi mi mo gbe aye mi dide o ki gba mi to ìyàwó àwọn ọmọ mi wà níbo ni àwọn ọmọ tí ó yẹ kí n bí láyé níbo ni wọn wà níbo ni wọn ń gbé ilé ọmọ mi pamọ sí níbo ni ògo ìgbéyàwó mi wà níbo ni ògo ilé mi wà níbo ni ògo iṣẹ mi wà níbo ni àlàáfíà mi wà níbo ni ètò ìṣúná mi wà níbo ni àti dìde àti jẹnìyàn àti rọnàlọ mi láyé níbo ló wà ẹmí ni mo ṣàwárí rẹ ní àárọ yìí kò gbé pàdé èmi kò gbélé mi lọwọ ayérayé nínú àwọn ọ̀run mi ìfẹ́ gbé ìgbésí ayé mi ní àdúgbò bàbá mi àti ọlọ́run mi àní ìgbésí ayé ẹkún omi jẹ́ àti ìrònú mo fẹ́ kí ó dó mi alágbára nínú àwọn ọ̀run ṣàwárí àdàbà mi ní àárọ yìí kò kó gbélé mi lọwọ ṣàwárí ilé ayé mi ògo mi gbéga mi ayọ mi ìṣeréré mi kò gbélé mi lọwọ níbo ni àwọn olórí aláàánú àtòlùrànlọwọ mi wà níbo lẹni tó yẹ kí tara ẹdìdẹ wà olórí yẹn sọ wípé ó ní níbo làlánú mi wà o ti máa tara rẹ dìde níbo lolóore mi wà o ti máa tara rẹ jẹnìyàn ẹrù táyọ mọ dirù ni owúwo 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 ẹrù táyọ mọ dirù mi wúwo ojú ọjọ orí mi lọ bàbá ayérayé ṣàánú fún mi èyí tí mo lọ́jọ́ kan yóò ju ọjọ́ orí mi lọ èyí tí mo ń là kọjá yóò ju ọjọ́ orí mi lọ mo fẹ́ kí o fi àánú dá sí mi ní àárọ̀ yìí àní níbo ni ayọ̀ mi wà níbo ni ìgbéga mi wà níbo ni ayọ̀ mi wà lórí àwọn ọmọ mi ẹ̀mí àwọn wòlíì ṣàwárí rẹ̀ fún mi ní àárọ̀ yìí arúgbó ọjọ́ fi àánú ṣàwárí rẹ̀ fún mi ní àárọ̀ yìí kò gbélé mi lọ́wọ́ á ṣàwárí ayọ̀ àwọn ọmọ mi fún wọn ní àárọ̀ yìí ìkan nínú orin mi sọ wípé ó ní ṣàwárí ire mi tó ti bọ́ sọ́wọ́ ayé ṣàwárí ogo mi tó ti bọ́ sọ́wọ́ ayé àáké tó sọnù sínú omi ọwọ́ rẹ ló wà agbára igba ni o kò máa yí padà ṣàwárí ire mi o tó ti bọ́ sọ́wọ́ ayé alágbára nínú àwọn ọ̀hún ṣàwárí ire mi tó bọ́ sọ́wọ́ ayé ṣàwárí ogo mi tó bọ́ sọ́wọ́ ayé ọlọ́run ṣàánú fún mi níbo ni ilé mi wà á níbo ni wọ́n fi ayọ̀ mi á sí níbo ni wọ́n fi ilé ọmọ mi á sí níbo ni wọ́n fi àwọn ọmọ tó yẹ kí n bí láyé á sí níbo ni wọ́n fi ayọ̀ ìgbéyàwó mi á sí níbo ni wọ́n fi àlàáfíà mi á sí ẹ̀mí àwọn wò ní ìṣàwárí wọn ní àárọ̀ yìí olúwa máa gbé lé mi lọ́wọ́ ní àárọ̀ yìí ìgbésí ayé má kò tẹ́mi lọ́rùn tí mo gbé ó tó gẹ́ ìgbésí ayé má láyọ̀ má
ayo ma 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 ro lo re ma ra la bo ti mo gbe o to ge igbesi ayo mi je ko ati ibanuje ti mo gbe o to ge mi awon wo ni o ti aye mi nilo ti ogagun mo fi pamo o ti aye mi nilo ti ogun mo fi pamo sawari won fun mi ni aro yi ko pele mi lowo oya pura ni oruko Jesu Christ ti Nazareth alagbara ninu awon orun nipo ni re wa wa wo ko wa ise rere wa yo wa nipo ni aye fi pamo si ni oruko Jesu Olugbala Oluwa sawari won ko gbele wa lowo nipo ni alafia wa wa nipo ni otamo mo gba ire wa ti won mo mo lo fi ha si nipo ni ababa wa wa elegba alagbara ninu awon orun mo be oni aro isawari won ko gbele wa lowo ah ìrìn àjò mi jẹ́ tí a lò tó gẹ́ ìrìn àjò má láyọ̀ má ló lórí má láàánú tí a lò tó gẹ́ ní orúkọ jésù olùgbàlà ohun tí ayé wá nílò tí ènìyàn mọ̀ gbà ní ọwọ́ wa pamọ́ ohun tí ayé wá nílò tí ọ̀tá mọ̀ gbà ní ọwọ́ wa pamọ́ ohun tí ìgbẹ́ga wa tí ṣe rere wa tí ayé mọ̀ gbà lọ́wọ́ wa tó mọ̀ lọ fi pamọ́ bàbá ayérayé ṣàwárí wọn fún wa ní àárọ̀ yìí ní orúkọ jésù olùgbàlà olúwa ṣàwárí wọn fún wa ní àárọ̀ yìí jésù kristi Olúwa wa a fẹ́ lọ ní ìgbà kejì bàbá ayérayé orin yẹn náà ni màá tó padà kọ ṣàwárí ire mi tó ti bọ sọwọ ayé ṣàwárí ire mi ó tó ti bọ sọwọ ayé àáké tó sọnù sínú omi ọwọ́ rẹ ló wà agbára igba ni kò máa yí padà ṣàwárí ire mi tó ti bọ sọwọ ayé ọlọ́run mi ohun tí ayé mi nílò tí ènìyàn mọ̀ gbà ní ọwọ́ mi mọ́mí obìnrin ni yín ẹ nílò ilé ọmọ yín mọ́mí abiyamọ lèmi àtẹ̀yìn a nílò ayọ̀ lórí àwọn ọmọ tí ọlọ́run fi fún wa tí ọkàn wa ò bá balẹ̀ lórí àwọn ọmọ wa ayé á bèrè lọ́wọ́ wa bí a ti ṣe wọ́n bèrè lọ́wọ́ wa pé bí ẹ ṣe gbàdúrà tó náà kò yẹ káyé àwọn ọmọ yín rí báyìí mọ́mí mi dádì ni ayé wa nílò nǹkan tó ju oúnjẹ lọ kì í ṣoúnjẹ nìkan la wáyé wa wá jẹ kì í ṣaṣọ nìkan la wáyé wa wá wọ mọ́mí ohun tí ayé mi àtẹ̀yìn nílò ó ju bẹ́ẹ̀ lọ alágbára nínú àwọn ọ̀run ṣàánú fún mi ní àwọn ohun tí ayé mi nílò ju láìsí ojú iná lọ ìkọ̀ọ̀kan wà tí ayé mi àtẹ̀yìn ṣaláìní mọ́mí mi dáàdì ni ṣùgbọ́n tí ọlọ́run bá lè yọ̀ǹda ẹ̀ fún wa àwa náà ó gbàgbé ìrírí àtijọ́ bí ẹ ti ń wọlé yẹ jọ ẹ máa ṣí à prógrámì yìí àdàbà mi mọ́mí mi nǹkan táyé yín nílò ju wáìnì lọ ohun táyé yín nílò ju góòdì lọ ohun tí ayé yín nílò ojú ẹja àtẹran lọ ohun tí ayé mi àtẹ̀yìn nílò ojú aṣọ lọ aṣọ la rí bí àlùbọ́sà mọ́mí ohun tí ayé wa nílò bí abiyamọ lórí àwọn ọmọ wa ó máa pọ̀ tí a bá láyọ̀ lórí àwọn ọmọ wa káwẹ̀ ká máa kírí màmá dán tí ayé wa bá rí ohun tí ó fẹ́ lórí àwọn ọmọ wa tí a rẹ́ni ayọ̀ tí ayọ̀ wa tó kún lórí àwọn ọmọ wa mọ́mí ni in fact kí a má jẹun àwọ̀ wa jáde tí ayé abiyamọ ò bá ti rí bí òun fún rẹ ṣe fẹ tí ò ní ayọ lórí ọmọ irú abiyamọ bẹẹ máa ń tètè gbó kọjá ọjọ orí wọn oh god olúwa ohun tí ayé mi nílò tí ènìyàn mọ̀ gbà ní ọwọ́ mi ǹjẹ́ jẹ́ mọ̀ wípé tí ọkọ àti ìyàwó tó ń bá gbọ́ ara wọn yé tí èdè wọn yẹra wọn tí wọ́n fi ìfẹ́ gbé tí ọkọ yóò ní ìyàwó lára tí ìyàwó ò ní ọkọ lára ǹjẹ́ jẹ́ mọ̀ wípé tí ọkọ yìí bá dédé kú mọ́ ìyàwó yìí ó ṣeéṣe kó má balance mọ́ títí ọjọ́ ayé gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé lá máa rántí ọkọ ẹ̀
ti oko n ba wa nibi ko ni je ki ru iya yo jeun ti oko n ba wa nibi ko ni je ki ru eni o soro so baba yiraye sanu fun mi ni aro yi ohun ti aye mi nilo to ye ko fi pe ti emi mo gba ni owo mi ti won mo fi pamo baba yiraye sawari eni aro yi mo so ti wi pe boya oko yen ku iyawo yi o ni balance nje je mo wi pe oko ti eyan mi o won gbora won ye won ni fi ara won ko si wahala laarin won obirin kan de dede ni osan kan owo kan a de gba okunrin lo ni owo iyawo nje je mo wi pe looto oko yen wa ninu aye ṣùgbọ́n ìrònú ẹ̀ ò ní jẹ́ kí orí obìnrin yìí ó máa pé nígbà míì nígbà míì ó lè dédé máa kanra kì í ṣe ẹ̀bí ẹ̀ wọ́n ti gba ohun tí ó fẹ́ràn ní ọwọ́ ẹ̀ wọ́n ti gba ohun tí ayé ẹ̀ nílò ní ọwọ́ ẹ̀ mọ́mì mi dádì mi ohun tí ayé yín nílò ju ráìsì àti yan lọ ohun tí ayé mi àtẹ̀yìn nílò ju oúnjẹ lọ tí ènìyàn bá wọ ilé ọkọ ohun tí wọ́n ń retí ní ọwọ́ ẹ̀ ni ọmọ èmi ò ń mẹni tí olóòrùn rán mi sí ní àárọ yìí ó dẹ lè jẹ ara mi ni ọlọrun rán mi sí ó lè jẹ èmi olúyẹmí kan ni ọlọrun ń bá sọrọ nínú ìwé orin solomoni orí ìkejì ẹsẹ ìkẹrìnlá when I read this place yesterday and the lord told me ní ibi gan ni ẹ ti máa kẹ́pẹ̀ mi ní ọ̀la mo wò wípé orin solomoni orin ìfẹ́ ìwé ìfẹ́ ni bàbá yìí kọ ṣùgbọ́n nǹkan mí ni ẹ̀mí ọlọ́run fi túmọ̀ fún mi ayé mi pàdánù àdàbà mi ẹbí àwọn wòlíì wá jáde fún mi ní àárọ yìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n fi omi jẹ́ wá àdàbà tí wọ́n kiri ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń fi ìṣòro àti àwẹ̀ wá àdàbà tí wọ́n kiri tí obìnrin bá wọ ilé ọkọ wọn ń retí ọmọ ní ọwọ́ ẹ̀ mo ní ojú ọ̀rọ̀ aṣọ lójú kóòdù lọ oh my goodness ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ló wà níbí lónìí tó jẹ́ wípé wọ́n ti gba ohun tí ayé mi nílò ohun tí ayé mi nílò wọ́n ti gbà ní ọwọ́ wa bàbá ayérayé ṣàwárí rẹ̀ mi fún mi ní àárọ̀ yìí ìwọ ọlọ́run ìsírẹ́lì ìwọ ọlọ́run májẹ̀mú àti ìpè wọ́n ti gba ohun tí ayé mi nílò ní ọwọ́ mi ẹ̀mí àwọn wòlíì ṣàánú fún mi ní àárọ̀ yìí olúwa ṣàánú fún mi ní àárọ̀ yìí thank you so very much for me ṣàánú fún mi ní àárọ̀ yìí o olúwa àdàbà mi tí wọ́n fi há sínú pàlàpàlà òkúta àdàbà mi èyí tí ó túmọ̀ sí ayọ̀ mi ìgbéga mi àlàáfíà mi èyí tí ayé mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ mi tí wọ́n fi pamọ́ ẹ̀mí àwọn wòlíì ṣàwárí wọn fún mi ní àárọ̀ yìí kò gbélé ni lọ́wọ́ àní mo fẹ́ kí ìrírí ogun mi ó dópin mo fẹ́ kí ìrírí ìjàkadì mi ó dópin mú mi dádì bí ẹ ti ń wọlé yẹn máa ṣe àpọ́gbọ́n yìí ẹ fẹ́ ran ẹnìkan lọ́wọ́ ní àárọ̀ yìí ẹ fẹ́ ran ayé ẹnìkan lọ́wọ́ ní àárọ̀ yìí ẹnìkan ọ̀dà ọ̀mọ́kọ̀ mandy money rí ẹjọ́ ẹ fẹ́ ran ẹni yìí lọ́wọ́ bàbá ayérayé ṣàwárí fún mi ohun tí ayé mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ mi tí ayé mi nílò tí wọ́n fi ìkà gbà ní ọwọ́ mi bàbá ayérayé ṣàwárí rẹ̀ fún mi ní àárọ̀ yìí ẹ̀mí àwọn wòlíì ṣàwárí rẹ̀ fún mi ní àárọ̀ yìí ó yọ àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì ẹ̀mí àwọn wòlíì mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ni olúwa ṣàwárí rẹ̀ wa ní àárọ̀ yìí ohun tí ayé mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ wa ohun tí ayé wa nílò tí ayé mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ wa ní orúkọ jésù kristi ti násárẹ́tì olúwa ṣàwárí rẹ̀ fún wa ní àárọ̀ yìí ní orúkọ jésù olùbàlà olúwa ṣàwárí rẹ̀ fún wa ní àárọ̀ yìí ní orúkọ jésù olùbàlà ẹ̀mí àwọn wòlíì ṣàwárí àdàbà tí wọ́n fún wa ní àárọ̀ yìí àlàáfíà wa tí ọ̀tá mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ wa ayọ̀ wa tí ọ̀tá mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ wa ohun tí ayé wa nílò tí ìkà ènìyàn mọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ wa tó fi pamọ́ ní orúkọ jésù olùbàlà ẹ̀mí àwọn wòlíì ṣàwárí wọn fún wa ní àárọ̀ yìí jésù kristi olúwa wa ní ẹlẹ́ẹ̀kẹta mọ́mì mi dájú ni ẹjọ́ ẹgẹ́ pé orúkọ jésù àní ayé ti gbà kankan ní ọwọ́ mi fẹ́ mọ́mì mi owó tẹ fi ń ra oògùn nítorí àlàáfíà yìí
te ba siwe lodun eyin fra yin mo ko to kole mommy e ti sise lori omo o ye ke pada sise e ti sise lori awon omo ti olorun fi fun yin ko ye ke pada sise mommy e ti pa ebi monu nitori awon omo yin ko ye ke tun ma pada gbawe mommy mi e ti se soru lori awon omo yin ki won le je niyan ko ye ki iroju omo pada po loju yin mommy e ti pase e ti jola isilu lori awon omo yin ko ye ki e tun pada ri dawo lori awon omo yin won mo mo gba nkankan ninu aye awon omo yin mo fe fi awon omo yin won mo fe fi won tun se another prayer point fun wa ni o ti aye ni ati ni lo o ju ogun eje lo o ju beverages lo o ju pe keyan ma ji laaro ko ma mu coffee ko ma mu tea ko ma mu orisirisi lo mo mi ohun ti aye mi ati eyin nilo a nilo ayo okan mommy ni a nilo ayo okan a nilo ayo okan baba iraye ṣaanu fun mi ni aro yi ani won ti gba nkankan lowo mi se won ti gba nkankan lowo awon omo mi ah baba iraye ohun ti aye mo mo gba ni owo mi ohun ti aye mi nilo ohun ti aye awon omo mi nilo ti ka eniyan to mo mo gba lowo won baba iraye ṣawari e fun won ni aro yi ko da pada fun won omo ile iwe nilo opolo omo ile omo ile iwe nilo ogbon imo atoye omo ile iwe nilo ogbon imo atoye dabi ohun ti e nilo oju aso oju oje lo dabi ni nkankan wa ti won pe ni ase apo ti fi ase si ni lenu ti okunrin ba ti wa to so ase apo danu ati le soro ni mi lekun e mule wa lagbara won ti gba kankan lo ni owo yin won gba daba yin lo baba yara ye shalu fun mi ni aro yi emi awon woli o lati shalu fun mi ni daba mi pada fun mi ohun ti aye mo mo gba ni owo mi iyoku ma di ale oru ati aro wa and when I was praying yesterday in fact ni gbogbo aro amo ta n se program ti gbagbe wipe in the last Tuesday of the month emi olorun wa so fun mi wipe ola ni last Tuesday of the month mo wa lo wo mo lo wo mo wa ri pe ni toto ni ah emi olorun wa so fun mi wipe ni aro ola yen wipe isori isori ni adura wa ma bo si ó ní mo máa gba àdúrà pẹ̀lú gbogbo abiyamọ ó ní mo máa gba àdúrà pẹ̀lú gbogbo àwọn aláboyún ó ní mo máa gba àdúrà pẹ̀lú gbogbo àwọn tó ń wojú ọlọ́run fún ọmọ ó ní mo máa gba àdúrà pẹ̀lú gbogbo àwọn tó ti díù fún márẹ́jì mọ́mì ni ẹjọ́ dádì ni ẹjọ́ ẹ má gbàgbé ó ṣeé ṣe kí n tún gbàgbé bí mo ṣe rántí sí i olóyè kí n tètè máa sọ ní àárọ̀ ọ̀la 7-9 yẹn ẹ̀mí ọlọ́run ní kí n gbàdúrà pẹ̀lú gbogbo abiyamọ ó ní kí n gbàdúrà pẹ̀lú gbogbo àwọn aláboyún ó ní kí n gbàdúrà pẹ̀lú gbogbo àwọn tó ń wojú ọlọ́run fún ọmọ ó ní kí n gbàdúrà pẹ̀lú gbogbo àwọn tó ti díù fún márẹ́jì ó ní kí n gbàdúrà pẹ̀lú gbogbo àwọn tó ń wáṣẹ́ àwọn ìsọ̀rí márùn-ún yìí láàrin 2 hours ní ẹ̀mí ọlọ́run ní pé kí n pín ìpàdé àdúrà sí ní àárọ̀ wa àwọn tó ti díù fún márẹ́jì àwọn aláboyún àwọn tó ń wojú ọlọ́run fún ọmọ àgbogbo abiyamọ àtàwọn tó ń wáṣẹ́ gbogbo àwọn ìsọ̀rí tí ẹ̀mí ọlọ́run ní pé kí n pín ìpàdé àdúrà àárọ̀ lásì nìyẹn kì í ṣe pé màmá gbà wọ inú ara o kì í ṣe pé màmá gbà wọ inú ara bí ọlọ́run bá lè ṣe darí mi ni bóyá ti àwọn abiyamọ ló máa ní kí n fi ṣáájú bóyá 30 minutes ni bóyá 20 minutes ni ìmọ̀ bí ẹ̀mí ọlọ́run ṣe máa fẹ́ kí n ṣe ṣùgbọ́n nǹkankan tí mo mọ̀ ni wípé láàrin 2 hours yẹn ìsọ̀rí márùn-ún tí ẹ̀mí ọlọ́run ní pé kí n pín sí nìyẹn mọ́mì mi dádì mi ẹ̀rí ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ èmi àtẹ̀yìn
eke pe oruko Jesu ani won ti gba dapa mi lo ni owo mi won ti gba ti aye mi ni lo ni owo mi won ti gba kokun lo ni owo mi alagbara ninu awon run won ti aye mo mo gba lo ni owo mi ti won fi pon mi loju won ti aye mo mo gba lo ni owo awon mo ti o fi fun mi ti won fi si omi jeri ni ajo mi ajo igbedawo ni won gba lo ni owo eni mi ifokanbalẹ ni won gba lo ni owo eni mi iranlọwọ ni won gba lo ni owo eni mi alaafia eni mi ni won gba lo ayeraye ninu awon run won ti gba alaafia kan lo ni owo mi won ti gba adaba mi lo emi awon woni wa jade fun mi ni awon yi ni oruko oluwa olorun israeli ohun ti aye mo mo gba lo ni owo mi ti mo fi si omi je irin ajo mi ohun ti aye gba lo ni owo mi ti mi o ki fi rorun sun ohun ti aye mo mo gba lo ni owo mi ti mo fi gbe igbesi aye ko te mi lorun emi awon woni wa jade fun mi ni awon yi asiko ti to fun mi lati re ni ayo asiko ti to fun mi lati gbagbe iriri atijo asiko ti to fun mi olorun israeli saadu fun mi ni awon yi saadu fun mi ni awon yi ohun ti aye mo mo gba lo ni owo mi oluwa sawari won fun mi ki o da pada fun mi o ya dura ni oruko Jesu Christ ti Nazareti baba mi ati olorun mi mo kepe o ohun ti aye mo mo gba lo ni owo wa lowo mi lowo awon omo ti iwo olorun fi fun mi ohun ti aye mo mo gba lo lowo ko lowo gbugbu awa altar of prayer members family members members and various singers members ohun ti aye mo mo gba lo lowo iya mi awon ẹgbọn mi atawon aburo mi ti a fi n gbe igbe aye ko temi lorun ti a fi irin ajo mi je ti ẹkọ ati ti ibanujẹ olorun israeli ohun ti aye mo mo gba lo ni owo wa to tun fi n bu wa baba ayeraye sawari won fun wa ni awon yi ni oruko Jesu olugbala oluwa sawari adaba ti won fun wa ni awon yi emi awon woli alaafia ti aye gba lo ni owo wa apata israeli o ya sawari won fun wa ni awon yi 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 Jesu Kristi oluwa wa mo wa ninu iwe orin Solomon orin Solomon ni ori ikeji ese ikerinla Songs of Solomon chapter 2 verse 14 Songs of Solomon chapter 2 verse 14 Thank you so very much mommy thank you ma Oni adaba mi ti o wa ninu palapala okuta ni ibi ikoko okuta Je ki emi ri oju re Je ki emi gbo ohun re nitori didun ni ohun re oju re si bi ewa Praise the mighty Jesus Adaba mi Nigbati mo n bere ni owo Olorun ni ana Kí ló ta ó ṣiṣẹ́ lé lórí ní ọ̀la nínú command money? Ó ní kí n lọ máa ka ìwé orin Solomon. Mo kọ́kọ́ wọ̀ pé ṣé òun olúwa ni mo gbọ́? Ìwé orin Solomon bá ti jẹ́ pé bí wọ́n fẹ́ ṣe family matters. Ó ní kí n lọ ka. Mo ka gbogbo chapter 1. Mi ò gbọ́ ohunkóhun bí mo ṣe ń ka chapter 2 tí mo dé bí yìí arúgbó ìgbà mi wípé ibi gan lẹ ó ti képè mi ní ọ̀la adaba mi ó ní ǹjẹ́ mo mọ ìtumọ̀ adaba nípa ti ẹ̀mí mo dá ọlọ́run lóhùn wípé bẹ́ẹ̀ ni ó túmọ̀ sí àlàáfíà ẹ̀mí ọlọ́run wá bẹ̀ sí túmọ̀ ẹ̀ fún mi àdàbà mi tí ó wà nínú pàlàpàlà òkúta ní ibi ìkọ̀kọ̀ òkúta ẹ̀mí ọlọ́run wá bẹ̀ sí ń bá mi sọ̀rọ̀ báyìí wípé púpọ̀ nínú àwa ènìyàn ní àlàáfíà wa ti pamọ́ ní ojú wa arúgbó ìgbà ni wípé ó ní
òun ma fi àdàbà yìí wé ohun tí ayé wá nílò ṣùgbọ́n tí wọ́n mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wa tí wọ́n fi pamọ́. Praise the Lord. Gẹ́gẹ́ bí mo ti ń sọ ní ẹ̀kọ́ wípé ayé mi àtẹ̀yìn mọ́mì mi dájì ni ohun tí ó nílò ó ju oúnjẹ lọ. Ohun tí ayé wá nílò gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn ó ju aṣọ lọ. Tó bá jẹ́ wípé aṣọ ni ayé wá nílò ni àní máa sọ wípé aṣọ ló bọ tí oníkálukú mọ́lẹ̀. Tó bá jẹ́ wípé oúnjẹ ni ohun gbogbo tí ayé wá nílò ni àwọn tí wọ́n ń jẹ àjẹyú àti àjẹṣẹ́kù wọn nílò wàhálà wọn. Tó bá jẹ́ wípé oúnjẹ ni ayé wá nílò ni gbogbo àwọn tí wọ́n ń rí jẹ tí wọ́n ń rí mu tí wọ́n ń ríná tí wọ́n ń rí lò kò yẹ kí nǹkankan wà tó máa jẹ́ wípé ó kù sí ibìkan nínú ayé wọn. Ṣùgbọ́n ohun tí ayé mi àti ẹ̀yìn nílò ó ju oúnjẹ ó ju aṣọ lọ kí ló ti ayé gbà wọ́n. Kí ló ti àdàbà tèmi àtẹ̀yìn gan kí ló tó túmọ̀ sí. Àdàbà èmi àtẹ̀yìn ó yàtọ̀ síra wọn. Mo ní ohun tí àdàbà tèmi túmọ̀ sí ó lè yàtọ̀ sí ti ọkọ tó gbé mi sílẹ̀. Ohun tí àdàbà ti ọkọ tó gbé mi sílẹ̀ lè yàtọ̀ sí ti ọkọ mi. Ohun tí àdàbà ti yín tó túmọ̀ sí ó yàtọ̀ sí ti ọkọ yín. Ohun tí àdàbà ti yín túmọ̀ sí ó yàtọ̀ sí ti ìyàwó yín. Mo ní àdàbà tèmi àti tẹ̀yìn wọn gan ni ó wà ní bàlàbàlà òkúta. Àdàbà tí ọ̀pọ̀lọpọ̀ tó wà ní bàlàbàlà òkúta tí wọ́n fi pamọ́ sí ibi ìkọ̀kọ̀ òkúta. Òun ní àlàáfíà kó ara. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ni ti rí ọmọ ẹ̀. Ohun tí àdàbà ti ẹlòmíì tó túmọ̀ sí òun ni ti ètò ìṣúná. Ohun tí àdàbà ti ẹlòmíì tó túmọ̀ sí òun ni ti olóore aláàánú tó ràn lọ́wọ́ tí wọn ò rìnà kóra. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ni ti aṣọ ìgbéyàwó. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí ọ̀gbọ̀n òun ni ti iṣẹ́ tí òbí yìí. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ni ti ìgbéyàwó tí ò bọ́ sí. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ni ti iṣẹ́ tí ò lọ déédé. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ni ti àìrólórí aláàánú àti olùrànlọ́wọ́. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí wípé wọ́n fi pamọ́ sí bàlàbàlà òkúta. Tí ẹlòmíì ni wípé ó ti rú lóore rí ó ti rí aláàánú ó ti rí olùrànlọ́wọ́ ní ṣùgbọ́n lónìí wọn ò jọ sí papọ̀ mọ́. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ní ti ayọ̀ ìgbéyàwó tí wọ́n gbà wọn ní ọwọ́ ẹ̀. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ní ayọ̀ lórí ọmọ. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ. Ohun tí àdàbà ti ẹlòmíì túmọ̀ sí òun ní ti àlàáfíà tí ò bọ́ sí fún. Àdàbà tèmi àtẹ̀yìn wo gan ni ó wà ní bàlàbàlà òkúta. Dádì mi, àwọn àṣẹ kan wà tí ẹ nílò gẹ́gẹ́ bí ọkùnrin. Àwọn àṣẹ kan wà tí ò gbọdọ̀ sọnù mọ́ yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkùnrin. Mọ́mì mi, àwọn aṣọ kan wà tí èmi àtẹ̀yìn ò gbọdọ̀ má ṣaláìní. Tó bá jẹ́ wípé owó ó lè ra ohun gbogbo tí a fẹ́ ni. Àti fi owó ra so many things fún àwọn ọmọ wa kí a lè láyọ̀ lórí wọn. Kò sí ìpele tí obìnrin mi ò lè lọ just to make our children happy. Tó bá jẹ́ wípé owó ṣe ń ra ayọ̀ fún ọmọ kí ọkàn ọmọ lè balẹ̀ kí ọkàn tiwa lè balẹ̀ àti fowó rà fún wọn. Ìbá jẹ́ wípé owó ṣe ń ra ibùgbé ayọ̀ fún ènìyàn ni àti fi owó rà. Ṣùgbọ́n túmọ̀ sí wípé àwọn kọ̀ọ̀kan wà tí owó ò lè rà ṣùgbọ́n tí ayé mi àtẹ̀yìn nílò. Ìbá jẹ́ wípé wọ́n máa ń fi owó ra àlàáfíà pípé sí ara.
ọ̀pọ̀lọpọ̀ olówó ni wọn ní máa ń lo oògùn máa sá kiri lónìí torí wọn ti gbé owó sílẹ̀ wọn ti fi ra àlàáfíà pípé tó bá jẹ́ wípé owó lè ṣe ohun gbogbo fún wa ni mú mi ní mo jẹ́rìí wa àtàwọn bàbá gidi tí wọ́n wà níbí a ti kówó wa jọ a ti fi ra gbogbo nǹkan tí ayé àwọn ọmọ wa nílò a ti fi rà fún wọn ṣùgbọ́n túmọ̀ sí wípé ayé àwọn ọmọ wa ó nílò ju aṣọ ayé àwọn ọmọ wa ó nílò ju oúnjẹ ayé àwọn ọmọ wa ó nílò ju bàtà ayé àwọn ọmọ wa ó nílò ju ohun tí a lè fi owó rà ayé wọn nílò kọ̀ọ̀kan tí ayé wọn bá ní tán ọkàn tí wọn balẹ̀ egun wa ó yọ̀ ha bíbélì sọ wípé ó ní ọmọ ọmọ ní adé arúgbó ó túmọ̀ sí wípé tí a bá dé lẹ́fù kan tí a bá rí àwọn ọmọ tí àwọn ọmọ wa bí egun wa ò lè yọ̀ mọ́ mi ní jáde mi kí ni àdàbà tí ayé gbà ní ọwọ́ wa àdàbà tí ọ̀tá gbà ní ọwọ́ ẹlòmíì. Oh God. Òun ni ohun tí ó wù ú ju kí ni ohun tí ó wù ẹni míì òun lọ́kọ ẹ̀. Kí obìnrin míì tó gba àdúrà ẹyọ kan fún ara ẹ̀ ó ti gba méje fún ọkọ ẹ̀ ọkọ mi o ọkọ mi o ọkọ mi o. Mo mọ wúmà kan. Ṣé rí níbi tó fẹ́ràn ọkọ ẹ̀ dé? Ó wà ní oyún nígbà ìgbà ó fẹ́ràn ọkọ ẹ̀ gan-an ó mọ táìmù tí ọkọ ẹ̀ máa ń dé tó bá ti ń tó táìmù tó yẹ kí ọkọ ẹ̀ dé ó ti lọ jòkó síta torí bífọ́ dẹ̀ ló ti sóúnjẹ tó ń ti set table á wá lọ jòkó síta máa ṣọkọ ẹ̀ àti lágbájá kí lẹ́ ń ṣe ń tà á ní mo ń dúró dọ́kọ mi ó yẹ kí ọkọ mi ti dé mo ti ń retí ọkọ mi ṣe nígbà tó máa bí wọn. Ó wá bí ọmọbìnrin wọn bá kúkú fún ọmọbìnrin yẹn ní root ìyá ẹ ló yẹ kó máa jẹ root ṣùgbọ́n wọn kúkú wá fún ọmọ yẹn wọn wá fún ní root torí ọkọ mi o ọkọ mi o ọkọ mi o ọkọ èèyàn míì ní àdàbà tí wọn gbà lọ́wọ́ kí ni àdàbà tí wọ́n gbà lọ ní ọwọ́ èmi àtẹ̀yìn tó wà ní pàlàpàlà òkúta bí wọ́n béèrè lọ́wọ́ ẹlòmíràn ìdí tí kò fi tètè rọ́mọ bí láyé fi ẹsẹ̀ bára rẹ̀ jẹ́ o nígbà ọ̀dọ́ omijé abọ́pẹ rẹ lójú ánímọ́ mi dádì kò yé mi rárá jẹ́ kí àánú rẹ olódùmarè má yé mi kúrò ní koríta kò yé mi mọ́ mo bẹ ọba bá o mú ayé mi kúrò níbẹ̀ ní koríta kò yé mi mọ́ tógun ayé ti dá mi dúró sí jẹ́ kí àánú rẹ olódùmarè sọ̀rọ̀ fàyè mi ò kọ̀ọ̀kan káyé mi lè kúrò níbẹ̀ ní koríta kò yé mi mọ́. Ìkòríta kò yé mi mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà nítorí pé wọ́n gba àdàbà wọn lọ. Ipá ọ̀pọ̀lọpọ̀ ti pín egungun wọn ti yẹ̀ kí ni ìdí tí egungun ọ̀pọ̀lọpọ̀ abiyamọ fi yẹ̀ lónìí nítorí àìní ayọ̀ lórí àwọn ọmọ wọn ni kì í ṣe ibi ló pa wọn kì í ṣe ibi ló ń pa ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ṣùgbọ́n wọn ò ní ayọ̀ wọn ò rí ohun tó yẹ kí wọ́n rí lórí àwọn ọmọ wọn egungun wọn yẹ̀. Ipa mi ti pin o egungun mi máa ti yẹ o kò sí alábàárò mọ́ yẹyẹ làwọn ọ̀rẹ́ fi mí ṣe wọ́n tilẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ni mo mú bọ̀ nínú ilé rẹ o láti ọjọ́ tí mo ti lọ
ani dide iranlowo lowo iranlowo nigba iponju wa je agbara mi tori ipa mi ti pin o ti o je ki opo lo pe gugu bi o ye mo ni o ti o fa iso si ara opo lo pa bi amo o ni ailayo lori awon omo won o nkan ti mo mo ni wipe even pelu awa to je wipe awon omo wa o ti to mu aya wale ti mo ba se daada lenu eko won mi mo fa bi amo mi ta awon omo mi ba de pelu result won to te mi lorun e bi o ki pa mi o Chez toi, c'est toi, non, non. Toi, ma fille, mais il y a un petit peu de temps, mais moi, toi, tu vois, fou, mais ni, quand tu es au monde, oh, God. Maman, là, il s'est dit, tu es au monde, il s'est dit, tu es au monde, il s'est dit, il nous m'y a tout. Il nous m'y a tout. Ada, tu es qui, oui, quand tu es au monde, il s'est dit, il faut un moment. Melo, one year in your mommy, me. See, I want money to you, my wallet, I mean, Uncle Wally. Tapit wanted to my wallet, you wanted to Uncle Wally, see that, see, leave, or to me, when you truly want. See, I want me, but she ain't call me. Talk to me, ah, oh, Mamma, see, I be see, I want to Bawo wa ni situation ti won se fe ri bawo ni ah bawo ni health condition won se fe ri to ba le ri ba ni ara mi ti ma ni ma run temperature mommy adaba temi ateni ya to sira adabawo ni won gba lowo yin lowo mi ti won fi pamo si pa pa lowo ko ta adaba mi ki olorun ko bo si oro re pala pala ni mo wa Emi ni mo wa miri Emi ni mo wa miri o pala pala ni mo wa pala pala logo mi wa Emi ni mo ba mi wa ri Emi ni mo ba mi wa ri o pala pala ni a wa ani pala pala logo wa wa Emi ni mo ba wa wari Emi ni mo wa da ba wari fun wa bala bala ni awa Aruko ojo wa da ba mi jade fun mi Emi awon woli Nipo ni won fi aye mi pawo si Nipo ni won fi ayo mi pawo si Nipo ni won fi ijiji ati ogo mi pamo si Nipo ni won fi alaafia mi pamo si Nipo ni won fi alaafia awon omo mi pamo si Nipo ni won fi ogo ati ajo awon omo mi pamo si Arugo ojo ru awon angeli re jade ni oro yi ki won bo ajade fun mi Emi awon woli wa awon ile mi ogo mi iselere mi ajo mi alaafia mi igbega mi ifokanbalẹ mi wa won jade fun mi ni aro yi ko da pada fun mi o shadura ni oruko jesu christi ti nasareti emi awon woli nipo ni aye fi wa pamo si nipo ni won fi ogo wa pamo si ni oruko jesu oluwa nipo ni won fi adaba wa pamo si nipo ni won fi ayo ifokanbalẹ alaafia wa pamo si ni oruko jesu oluwa wa jade fun wa thank you oluwa wa jade fun wa aruko ojo wa jade fun wa emi awon woli wa jade fun wa ni oruko jesu oluwa aruko ojo wa jade fun wa ni oruko oluwa olorun israeli oluwa wa jade fun wa alagbara ninu awon orun oluwa wa jade fun wa oluwa wa jade fun wa oluwa wa jade fun wa jesu kristi oluwa wa mommy daddy e je pe oruko jesu ni igbakeji papa mi ati olorun mi ani nipo ni won fi mi pamo si sheri awon eyan mi gan ni won sele lori
èèyàn míì aṣọ tó ti làágùn sí ni wọn ṣiṣẹ lé lórí èmi ò mọ ẹni tí ọlọrun bá sọrọ ní àwọn ìṣubọ kọkàn tí mo mọ ní wípé àdúrà àti àárọ yìí ó bá èmi olúyẹmí wí àdúrà àti àárọ yìí ó bá èmi àti ilé mi wí mi ò wá mọ ti ẹlòmíì nkankan tí mo mọ ní wípé èmi ò ní gbé àdúrà fún yín kí wá jókòó síbí kí wá ní gbá àdúrà ó tí ì gbá àdúrà ohun yẹn gbá àdúrà ohun yẹn gbá àdúrà ṣùgbọ́n nkankan tí mo mọ ní wípé mi ò ní lè jókòó síbí kí n máa pa àtẹwọ́ fún àwọn tó wí nìkan káwọn èèyàn má lè rí ògo àdúrà ní ara mi àbí mo lọ sí chọ́ọ̀chì mo lọ mínísà mo lọ sẹ́niwẹ̀ lọ mínísà mà wá pe àdúrà fún wọn mà wá hóòdì máìkì mà á ní ẹ gbá àdúrà gbá àdúrà láìmẹ kó gbá àdúrà áńgẹ́lì dẹ̀ dúró ti èmi ṣùgbọ́n tí wọ́n fẹ́ gbọ́ ní ẹnu mi kò gbọ́ mà wá jókòó má má ṣe gbá àdúrà láti gbá àdúrà rárá mi ṣe ìgbàgbọ́ tèmi níbẹ̀ yẹn anointing tọ̀nà mi ò tí ì dé lẹ́fun yẹn wípé kí n máa pe àdúrà fáwọn èèyàn kí ní káńgẹ́lì máa gbà fún mi rárá ohun tí bíbélì tèmi sọ fún mi pé kí n ya inú mi gbòòrò òun ó sì kú mọ́ mi ní dábìbí ẹ̀kẹ́ pé orúkọ jésù mi ti ẹ̀wà ẹ jẹ́ kí àwọn ènìyàn ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé nítòótọ́ ẹ ké pe ọlọ́run ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ gba àdúrà ṣe ti ẹ̀ mí lé mi kí àpẹ́ mi ti ẹ̀ lo máìkì ẹ mọ fún ọmọ máa gbóhùn mi ní mo lè ń ké ṣùgbọ́n ọlọ́run gbúdọ̀ gbọ́ mọ́ mi ẹ wọ ẹ bá jẹ tàn yín ẹ ń retí àti rí kọ̀ọ̀kan nínú ayé mi nítòótọ́ ẹ̀yin kọ́ lẹ bí mi láti inú wá ṣùgbọ́n ọmọ yín mi ní oh jesus mọ́ mi nìkan láti fèmí lánàá wọn láwọn sẹ́ǹsì wípé kọ̀ọ̀kan ṣe mí ẹ máa rí sáìn abiyamọ yẹn ẹ máa rí sáìn abiyamọ yẹn bẹ mọ́ mi mi dáàdì mi àwọn kọ̀ọ̀kan wà tẹ fẹ́ rí nínú ayé mi olúyẹmí tẹ́ ẹ bá ti rí ẹ fà padà tẹ́ ẹ bá ti rí ẹ máa tètè sá padà kì í ṣọ́tà òpìlẹ̀ nìkan ló wà níbí kọ́ pariwo bí ẹni tí kì í lọ sí thank you my daddy pápá mi àti ọlọ́run mi àní wọ́n ti gba àdàbà ni wọ́n ti fi pamọ́ wọ́n ti gba kankan ní ọwọ́ mi wọ́n ti fi pamọ́ arúgbó ọjọ́ wà jáde fún mi lónìí oh thank you holy spirit ohun tí wò ní ìmọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ mi tó fi pamọ́ alágbára nínú àwọn ohun tí wò ní ìmọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ mi tó fi pamọ́ ohun tí aláàfáà náà mọ̀ gbà ní ọwọ́ mi tó fi pamọ́ ohun tí àlùfáà náà mọ̀ gbà ní ọwọ́ mi tó oh jesus ohun tí àwọn ẹni ìpínmọ̀ọ́mọ̀ gbà ní ọwọ́ mi tí wọ́n fi pamọ́ ohun tí babaláwo mọ̀ mọ̀ gbà ní ọwọ́ mi tó fi pamọ́ tí ayé ìdí fún mi jẹ́ wá kí alágbára nínú àwọn ọ̀run fi agbára rẹ̀ wá jáde fún mi ní àwọn yìí ọlọ́run ìsírẹ́lì àdàbà mi tí wà fún àwọn ọmọ gbà tó fi pamọ́ àdàbà mi tí wò ní ìbí wò ní ìkà tó mọ̀ ọmọ gbà tó fi pamọ́ àdàbà mi tí àwọn ẹni ìpè mọ̀ ọmọ gbà tí wọ́n fi pamọ́ àdàbà mi tí ọkùnrin bí obìnrin ìkà tó mọ̀ ọmọ gbà tó fi pamọ́ àdàbà mi tí bàbá lọ́wọ́ mọ̀ ọmọ gbà tó fi pamọ́ ẹrú pé ìbálẹ̀ bá jáde wá jáde fún mi ní àwọn yìí kó pelé mi lọ́wọ́ bàbá ayérayé ọ̀tá ti ṣe tó dùn mí wọ́n ṣe tó máa dùn mọ́ mi ẹ̀mí àwọn wòlíì alágbára nínú ayé yìí ti du agbára rẹ̀ débi lórí du agbára tó fi dá ayé àti ọ̀run láti tún mi sílẹ̀ bàbá ayérayé wọ́n ti gba àkọ́kọ́ ní ọwọ́ mi sẹ́ ẹ̀mí àwọn wòlíì ṣàwálì rẹ̀ kó pelé mi lọ́wọ́ ní àwọn yìí ó yàdúrà ní orúkọ jésù kristi ti násálẹ̀tì alágbára nínú àwọn ọ̀run mọ̀ bẹ̀rọ bàbá mi àti ọlọ́run mi ayé ti gba àkọ́kọ́ ní ọwọ́ wọn ló ti fi pamọ́ ní orúkọ jésù olùbàdàn ohun tí mọ̀ títí wò ní ibi tó mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wọn tó fi pamọ́ ohun tí aláàfá ìkà tó mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wọn tó fi pamọ́ ohun tí àwọn tí wọ́n pera wọn ní ẹni ìpè tí wọ́n mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wọn tí wọ́n fi pamọ́ ohun tí bàbá aláwọ̀ mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wọn tó fi pamọ́ ohun tí ìkà obìnrin ọ̀dájú ọkùnrin tó mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wọn tó fi pamọ́ tí ayé wọn fi omi jíẹ́ tó fi wá kiri tí a fi àwẹ̀ àti àdúrà wá kiri àdàbà wa tí wọ́n gbà ní ọwọ́ wa tí wọ́n fi pamọ́ ẹ̀mí àwọn wòlíì kó ajáde fún wa ní àárọ̀ yìí alágbára nínú àwọn ọ̀run kó ajáde fún wa ní àárọ̀ yìí ní orúkọ jésù olùbàdàn olúwa wá ajáde fún wa ní àárọ̀ yìí alágbára nínú àwọn ọ̀run kó ajáde fún wa ní àárọ̀ yìí jésù kristi olúwa wa ní ẹlẹ́ẹ̀kẹta mọ́ mímí dákì ní ẹjọ́ ẹkẹ pé orúkọ jésù bàbá ayérayé ènìyàn ti ṣe bí ènìyàn ènìyàn ti lo agbára rẹ̀ ní ọ̀nà òdì lórí ayé mi olúwa lo
lo agbara re lati fi tu mi sile. Mommy ni seun ele ma kori won ni esu ti show to do mi o baba wa show ti o du mo mi kia kia o ta ti show to do mi o baba wa show ti o du mo mi kia kia Olorun Israeli awon ti won pera won ni eni igbe ti se oko Baba yera ye mo pe o eni o ti se o tun du mi mo fi gba kankan lo ni owo mi ni tele ti mo bi omo mi ni won ti gbada ba e lo won wa ki ya lomo ah wa ni mo bo e owo e ti won fowo pa e won gba nkan lo ni won lo mo yi ni orun sa ti ma se pe nkan mi na wa ni iwe ni be ki le won se gbe owo le ori omo tutun lai se omo e ifu ko ija olomo go ni dede ma fi owo pa ori omo lai se ori bebi mo ni mi e jo tori olorun awon kokon wa ta gbo teki to ba fe so wi pe o ni obirin lara e je ki won so won ma mo wi pe ko ni wa lara kọkọ wà tí a gbúdọ̀ tí n ta bá ti kọ́ nínú ojú ayé a máa kọ́ lójú ọrun a bá ti kọ́ lójú ayé a máa kọ́ lójú ọrun ẹ má mi fọwọ́ fọwọ́ torí ọmọ mi ṣe sọ fún mi kí n torí kọ́ mi ṣe máa ń ṣe dáadáa mà ó àgbàwo ni kì í wà lọ́jà orí ọmọ tuntun wọn sórí ọmọ tuntun ló ń wá kiri ni mọ́mí tó bá sọ ọ̀rọ̀ tí òun ṣe ti yí tó bá sọ sínú ayé ọmọ yín ẹyà tètè pípẹ́ ènìyàn lójú ìjọ torí ọlọ́run yí àwọn ẹ̀yẹ padà má sọ̀rọ̀ burúkú sínú ayé ọmọ mi kí ni ọ̀ṣẹ́ máa fọ́ pé òǹkọ́ ọmọ yín ṣe lẹ́tà máa pè lólódo ogun tẹ ń jà lónìí oru ahọ́n ni kí ni ọ̀ṣẹ́ máa sọ pé òǹkọ́ ọmọ yín ṣe lẹ́tà máa pè lólódo kí ni ọ̀ṣẹ́ máa sọ pé òǹkọ́ ọmọ yín ṣe lẹ́tà máa pè láṣẹ́wó kí láti mọ pé mo ń ṣe tọ́ba pè lólè tọ́ba sọ̀rọ̀ burúkú sínú ayé àwọn ọmọ yín mọ́ ní àwọn ọ̀kọ̀ọ̀kan wà tó yẹ tẹ́lẹ̀ àtẹ̀yìn tí a ti gbà fara tí ò yẹ ká gbà fara ṣùgbọ́n kò tí ì bàjẹ́ kò tí ẹ̀ bà rárá a sì lè fi àwọn ara wa tá a fi túnṣe bàbá ayé ayé ṣàánú fún mi wọ́n ti gbà kọ̀ọ̀kan lọ ní ọwọ́ mi ọlọ́run ìsírẹ́lì ṣàwárí rẹ̀ fún mi àwọn alágb bàbá ayérayé ò wá ṣe ohun tó máa dùn mọ́ mi thank you sir àwọn ẹni ìka àwọn ẹni bí òkú ayé yìí ti ṣe ohun tó dùn mí ẹ̀mí àwọn ọmọ ní wá ṣe ohun tó máa dùn mọ́ mi bàbá ayérayé mo bẹ̀ ọ́ ní àárọ̀ jù mí wọ́n ti gba àdàpà mi lọ olúwa wọ àjáde fún mi wọ́n á jáde fún mi wọ́n ti gba àdàpà àwọn ọmọ mi lọ ẹ̀mí àwọn wòlíì wọ́n á jáde fún wọn o alágbára nínú àwọn ọ̀run wọ́n á jáde fún wa o ohun tí ayé gbà lọ lọ́wọ́ mi lọ́wọ́ àwọn ọmọ mi lọ́wọ́ ọkọ lọ́wọ́ aya èyí tí a ń fi omi jẹ́ ń wá kiri tí a ń fi ẹkú wá kiri tí a ń fi àwẹ̀ àti àbúrò wá kiri ẹ̀mí àwọn wòlíì wọ́n á jáde fún wa ní àárọ̀ yìí ó yẹ àbúrò ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì bábá mi àti ọlọ́run mi mo bẹ̀ ọ́ ní ọlọ́run Ísírẹ́lì ayé ti gbà kọ̀ọ̀kan lọ ní ọwọ́ wa ayé ti ṣe ohun tó dùn wá ẹ̀mí àwọn wòlíì wọ́n ṣe ohun tó máa dùn mọ́ wa ohun tí ayé mọ̀ mọ̀ gbà ní ọwọ́ wa ní orúkọ Jésù Olùbàrà olúwa wọ́n á jáde fún wa ní àárọ̀ yìí alágbára nínú àwọn ọ̀run àdàbá wa tí ayé gbà lọ ní orúkọ Jésù Olùbàrà olúwa wọ́n á jáde fún wa ẹ̀mí àwọn wòlíì wọ́n á jáde fún wa ní orúkọ Jésù Olùbàrà olúwa wọ́n á jáde fún wa ní orúkọ Jésù Olùbàrà olúwa wọ́n á jáde fún wa olúwa wọ́n á jáde fún wa Jésù olúwa wa ọlọ́run mi jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́.
jẹ ki ọrọ mi jẹ ko da si ọpẹ ọmọ mi israeli iyi awọn ti wọn mọ ọjọ ogun mi iyi awọn ti wọn mọ ọjọ ogun mi jẹ ki wọn mọ ọjọ ayẹyẹ mi ẹbí ọlọrun ló ní ká tún gba eléyìí o mú mi dáàbì àwọn kan ti mọ iye ẹrẹ ń sá lórí àwọn ọmọ yín wọn mọ iye ẹrẹ tí mo ń sá lórí àwọn ọmọ mi àwọn kan ti mọ wípé iṣẹ ní ó ṣe bákan àwọn kan mọ ìdojúkọ yín lórí ìgbéyàwó àwọn kan mọ nǹkan tí ẹ ń là kọjá lórí ti àlàáfíà ara yín arúgbó ọjọ́ gbúdọ̀ dá sí ẹ̀mí àwọn wòlíì iye wọn tó mọjọ owó mi lórí ara mi lórí àwọn ọmọ tí o fún mi lórí ilé mi lórí iṣẹ mi jẹ kí wọn mọjọ ayẹyẹ mi jẹ kí wọn mọjọ owó mi jẹ kí wọn mọjọ ayọ mi ó jẹ àdúrà ní orúkọ jésù kristi ti nasareti iye wọn tí wọn mọjọ owó wa ní orúkọ jésù olùbàdàn jẹ kí wọn mọjọ ayẹyẹ wa iye wọn tí wọn mọjọ ogun wa ní orúkọ jésù olùbàdàn jẹ kí wọn mọjọ ayẹyẹ wa jẹ kí wọn mọjọ ayọ wa jẹ kí wọn kí wa kú oríire ní orúkọ jésù olùbàdàn jẹ kí wọn kí wa kú oríire jésù olúwa wa olúwa aláìbí ìran ibi ìsọtẹlẹ ibi lórí mi olúwa sọ di asán ọjọ mẹjọ fọhùn rẹ jáde ẹjọ kí n tó gbàgbé. Ẹ̀mí ọlọ́run sọ wípé kí a gba àdúrà yìí o nínú prógrámù lápò máa mẹ́jọ wípé mo kọ́ sílẹ̀ náà sí the Lord is my strength I don't know why I forget things easily I don't know but I know the Lord is my strength ẹ̀mí ọlọ́run ní pé kí gbogbo àwa bí yá ló ká gba àdúrà ní ọ̀la olúwa daṣọ àṣírí bò mí lórí àwọn ọmọ mi daṣọ àṣírí bò mí lórí àwọn ọmọ mi òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí jù ní ti àwọn abiyamọ ní ọ̀la mi ò mọ bí ẹni ọlọ́run ṣe máa ní ká tó bóyá ti àwọn abiyamọ ló máa ṣáàtù bóyá ti àwọn aláboyún ló máa ṣáàtù ṣùgbọ́n mo fi orúkọ ọlọ́run bẹ̀ mí ohun tí ẹni ọlọ́run ní kí n ṣe ní ọ̀la ìpele márùn ni oríṣi ìpele ìwàásù márùn lẹ́gbọ̀ ní ọ̀la oríṣi ìpele àdúrà márùn ní 7-9 ní àárọ̀ ọ̀la wọ́n ní kí àwọn alábíyamọ kí á képe òun àwọn aláboyún gbogbo àwọn tó kún ojú fún ọmọ rere àwọn tó ti dìrù fún ìgbéyàwó àtàwọn tó ń wáṣẹ́ ìpele márùn yẹn ni ẹ̀mí ọlọ́run ń pín àdúrà àárọ̀ ọ̀la sí ìyẹn 7-9 kò ní jẹ́ 5-6-6:30 ní ọ̀la ṣùgbọ́n máa jẹ́ 7-9 èmi mọ́jú ọ̀la ni àwẹ jákọ́bù bábà mi àti ọlọ́run mi gbogbo àlá rere mi ìran rere mi èrò rere mi olúwa jẹ́ kí ọjọ́ fọ́ọ̀rùn rẹ̀ jáde àlá rere mi thank you so very much ma àlá rere mi ìran rere mi èrò rere mi olúwa jẹ́ kó di ẹ̀rí ńlá fún mi ó yí àdúrà ní orúkọ jésù kristi ti nasareti alágbára nínú àwọn ọ̀run akẹ́kọ̀ọ́ ọ ní orúkọ jésù olùgbàlà lárerewa ìránrerewa ìrórerewa olúwa jẹ́ kí ọjọ́ fọhùn rẹ̀ jáde jẹ́ kó di ẹ̀rí ńlá fún wa jẹ́ kó di ẹ̀rí ayọ̀ fún wa ní orúkọ jésù olùgbàlà alárerewa ìránrerewa ìrórerewa olúwa jẹ́ kó di ẹ̀rí ńlá fún wa jésù kristi olúwa wa jésù olúwa wa ẹja sọ fún ọlọ́run ìsírẹ́lì olúwa ń búburú gbogbo tí mo bẹ̀rù láyé mi olúwa má jẹ́ òkè bá mi gbogbo búburú tí mo bẹ̀rù ní ìrìn àjò ayé mi láyé olúwa má jẹ́ òkè bá mi má jẹ́ rí ìrírí ẹ̀ gbogbo búburú tí ẹ̀rù gbà mí lé lórí tí mo ń bẹ̀rù tí má rán títí àyà mi fi já bábà mi àti ọlọ́run ni mo bẹ̀rù ó búburú gbogbo tí mo bẹ̀rù ní ìrìn àjò ayé mi láyé olúwa bàbá jò dé bá mi ó yẹ àdúrà ní orúkọ jésù kristi ti nasareti alágbára nínú àwọn ọ̀run abẹ̀wọ́ ó
ti a beru laye wa oluwa ma jode ba wa o pupuru gugu ti a beru ni ile ajo aye wa laye oluwa ma jode ba wa o pupuru gugu ti a beru ni ile ajo aye wa laye oluwa ma jode ba wa jesu christi oluwa wa mo mi bi dadi yen pe oruko jesu le meta ebe si pa ase ti e ti fe ki ojo yi ori o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi go oluwa iwo ojo emi ire lo ma ja si fun wa ogun ayo igbega lo ma ja si fun wa ni oruko jesu christi ti nazareti ibuku aluyo ni o ma ja si fun wa ni oruko oluwa olorun israeli mo gba ni adura ni oruko olorun a ni fi omi je a o ni fi pari ojo emi a ni pari ojo emi si ogba ewo a ni pari esi mortuary a ni pari esi ile arogun a ni pari esi si ogba ewo a ni pari esi police custody a ni pari esi ile arogun a ni pari esi ori roju je roju mu ni oruko jesu olugba omo olowo ni dasobo ko wa lege ona ni oruko jesu olugba ori wa ko ni sun mo agba reje a ni pe ni so wa fun ibi a ni rogun akoba a ni rogun agaba Jesu Christi oluwa wa Jesu oluwa wa woni ti a ma ko yen so bi pe olorun mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi fun mo pe ni te se ndara koko wa fun igba koko a ma ko ni ni igba meta a ma se abi meje ni lori olorun mi olorun mi Mommy.
kí ló tó ń gbà wá kúrò nínú ìfẹ́ kristi kí ni nǹkan tí a ń bá tù pẹ̀lú tí àwa fúnra wa mọ̀ wípé kò tọ́ ṣùgbọ́n tí a lè sọ wípé ó lágbára jù wá lọ kí ló tá ń bá tù mí lórí gan-an kí ló tí a jọ ń ja ìjàkadì irú ẹ̀ṣẹ̀ wo ni a jọ ń ja ìjàkadì tó nira fún wa láti fi sí ẹ̀ ẹ já képe ọlọ́run lé e lórí bàbá ayérayé ṣàánú fún mi ṣàánú fún mi o ṣàánú fún mi jẹ́ kí n rí àánú ìkẹyìn gbà má jẹ́ kí n fi ayé yìí ba ayérayé mi jẹ́ jẹ́ kí n dọ́dọ̀ rẹ̀ sí mi ní ìkẹyìn tún ayé ìgbàgbọ́ mi ṣe ó yẹ àdúrà ní orúkọ jésù kristi ti násáréètì ọlọ́run wa bẹ̀ ọ́ ṣàánú fún wa mú wa rí àánú ìkẹyìn gbà má jẹ́ fàyè yìí ba ayérayé wa jẹ́ níbi tí a kù sí olúwa tún wa ṣe ní orúkọ jésù olùbàdàn níbi tí a kù sí ayérayé tún wa ṣe ní orúkọ jésù olùbàdàn níbi tí a kù sí olúwa tún wa ṣe níbi tí a kù sí olúwa tún wa ṣe níbi tí a kù sí olúwa tún wa ṣe jésù kristi olúwa wa jésù olúwa wa jésù kristi olúwa wa ẹ̀jẹ̀ ká ṣí omi wa ẹ̀jẹ̀ ká ṣí omi wa òkú omi fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà látẹ̀tìkọ́ ṣe ó bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìyé pẹ̀lú àmì oìsẹ̀sì tàlẹ́ni tó ń rí àtìbínú léraléra lórí púrógírámù tí ẹnìyẹn bá fẹ́ràn rẹ̀ yálà ó jẹ́ àwọn tó ń flag púrógírámù o ṣe wọlé sórí púrógírámù yìí ni àbí ó ti ẹ̀wù ẹ láti ṣe bẹ́ẹ̀ you don't do that on this program you don't do that on this program if you really love yourself gbogbo ìbínú ẹ tó rí àtìléraléra that angry emoji tó rí àtìléraléra I will beg you in the name of God ní àbẹ̀bẹ̀ fi ọwọ́ rẹ tú ìwà rẹ ṣe lórúkọ olúwa ò ní rí ìbínú ọlọ́run o dẹ̀ lè fẹ́ wò pé bóyá nítòótọ́ ọlọ́run ló pè mí èmi ò ní bá ẹ kílẹ̀mù kankan mi ní ṣàlàyé kankan but me I will just tell you yá àbẹ̀bẹ̀ fi ọwọ́ ẹ tó fi rí àtìléraléra emoji yá àbẹ̀bẹ̀ fi ọwọ́ ẹ yẹn tètè fi ríátì kan míì tó yàtọ̀ sí angry emoji lórí oléwu psalm 142 psalm 140 olúwa ni mo fi ohùn mi kígbe pé ohùn mi ni mo fi ń bẹ̀rẹ̀ sí olúwa èmi tún ọ̀rọ̀ yé èmi sílẹ̀ níwájú rẹ èmi fi iṣẹ́ mi hàn níwájú rẹ nígbà tí ọkàn mi rẹ̀wẹ̀sì nínú mi nígbà náà ni ìwọ mọ ipa ọ̀nà mi ní ọ̀nà tí èmi ń rìn ni àwọn ni wọ́n dẹkùn sílẹ̀ fún mi ní kọ̀kọ̀ èmi wọ ọwọ́ ọ̀tún mo sì rí pé kò sí ẹnìkan tí ó mọ̀ mí àbódẹ́tì fún mi kò sí ẹni tí ó láyé ọkàn mi olúwa ìwọ ni mo kígbe pé èmi wípé ìwọ ilé àbò mi àti ìpín mi ní ilé alààyè fíye sí ìpè mi nítorí tí a rẹ̀ mí sílẹ̀ gidigidi gbà mí lọ́wọ́ àwọn onínúnibí ni mi nítorí wọ́n lágbára jù mí lọ mú ọkàn mi jáde kúrò nínú túbú kí èmi kí ó lè máa ní orúkọ rẹ àwọn olódodo yóò yí mi káàkiri nítorí ìwọ fi ọ̀pọ̀lọpọ̀ bá mi ṣe òkú ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà látẹ̀tìkọ́ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú ní orúkọ jésù kristi gbogbo ẹ̀yọ́ mi wà wọ̀nyẹ gbọ́ọ̀rọ̀ lọ ó yẹ di ẹ̀jẹ̀ jésù agbára gbogbo níṣe agbára tí tún ìdè já ìdè agbára tí ń wúni sàn agbára tí ń múni láradá agbára tí ń ta àmì òkùnkùn rẹ ní orúkọ jésù kó wọnú àwọn omi wọ̀nyí ẹ̀yọ́ nìyẹn kì yóò pè yín ní omi mọ́ bí kò ṣe ẹ̀jẹ̀ jésù kristi ó yẹ yí padà kí ẹ di ẹ̀jẹ̀ jésù ohun rere gbogbo tí a bá ti lo omi yìí fún kó ṣiṣẹ́ fún wa a ó máa ní ọlọ́run jésù kristi olúwa wa ní orúkọ jésù bàbá wa àti ọlọ́run wa bí ọba fún àṣeyọrí program àárọ̀ yìí olúwa gba ọpẹ́ wa àpáta ayérayé gba ẹ̀yìn wa ohun rere gbogbo tí a ti bèrè olúwa fàánú dá wa náà
gbogbo àṣìbéèrè nínú ìbéèrè wa olúwa yọ ọ kúrò àdúrà wa olúwa tó di ẹ̀rí fún wa a ó máa yàn ọ́ a ó máa gbé ọ̀dà jésù kristi olúwa wa àmì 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 ní orúkọ jésù. Ní orúkọ jésù kristi mo gba àdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ dá ọrẹ ní àná gẹ́gẹ́ bí ohun olúwa tí ó wípé kí ẹ fún mi ní ọrẹ mo súre fún yín bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ ohun tí owó lè rà tí ayé yín nílò alágbára nínú àwọn ọ̀run kó yọ̀ǹda ẹ̀fun yín gbogbo ẹ̀yin tí ẹ fi ìgbàgbọ́ ṣe àti ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ṣùgbọ́n tí ò sí àti ẹ̀yin kan tí ìgbàgbọ́ yín ò hàn ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọkùnrin bí olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ àní ohun tí owó lè rà tí ayé yín nílò tí ayọ̀ yín yóò fi kún alágbára nínú àwọn ọ̀run kó yọ̀ǹda ẹ̀fun yín láti ìran dé ìran yín ó yẹ lọ rí àmúgbà mo lo ọrẹ yín ní àná mo lò ó láti fi ra ọjọ́ ọ̀la tí ó dára fún yín fún ìran yín mo lo ọrẹ yín àná láti fi gbé ayé yín dìde tọmọ tọkọtaya mo lo ọrẹ yín àná láti fi fún yín lóhun tí ayé yín nílò mo lo ọrẹ yín àná láti fi gbé yín kúrò ní àárín àwọn tí ẹ̀gbọ́n àti ìpéjà mo lo ọrẹ yín àná láti fi fún yín lóhun tí àwọn ìṣáájú yín ò ní tí wọ́n fi rí òkúrò mo lo ọrẹ yín àná láti fi ra ayé yín padà kúrò nínú ẹ̀gbọ́n àti ìpèsè inú àlàáfíà ní orúkọ jésù kristi ti nọ́sẹ́rẹ́tì ó yá kó máa rí bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ ṣe àti ẹ̀yin tí ẹ fẹ́ ṣe tí ò sí àti ẹ̀yin tí ìgbàgbọ́ yín ò wọ̀ mọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọkùnrin lórí ọ̀rọ̀ yín ojú kò ní ti owó lórí ọ̀rọ̀ yín ojú ò ní ti àdúrà tí ẹ bá ti ń ké arúgbó ọjọ́ kó máa da yín lóhùn kí ẹ tó la ẹnu yín ẹ̀mí àwọn wòlíì kó ṣàánú fún yín láti ìran dé ìran yín ọrẹ yẹn ní orúkọ jésù olùgbàlà ó yẹ kó lọ ṣí ọ̀run àánú fún yín ní orúkọ jésù mo rán ọrẹ yín lọ sí iwájú ìtí àánú ní orúkọ olúwa ọlọ́run ìsírẹ́lì àti ẹ̀yin tí ẹ ṣe àtẹ̀yìn tí ẹ fẹ́ ṣe tí ò sí àtẹ̀yìn kan tí ìgbàgbọ́ yín ò mọ ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọkùnrin mo rán orúkọ yín lọ sí iwájú ìtí àánú láti ìṣẹ́jú yìí lọ ó yẹ lọ máa rí àánú gbà àánú tí àwọn ìṣáájú yín ò ní gbà ní orúkọ olúwa ọlọ́run ìsírẹ́lì ó yẹ lọ máa rí gbà bí olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ ẹ ò ní jẹun kẹ́yìn ẹran ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ ẹ ní sunkún kàkẹ́yìn ilé rédèrèdè rádàràdà kò ní bẹ̀ ní ayé yín ó ti rí ṣe kò ní ṣe kò ní jẹ́ ti yín ní orúkọ olúwa ọlọ́run ìsírẹ́lì ẹni bá fi yín rẹ kó di ẹni ìfirẹ́ ẹni bá fi yín bú kó di ẹni ìfibú ẹni bá súre fún yín kó di ẹni ìbùkún a ó máa yin ọlọ́run wa jésù kristi olúwa wa àmì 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 ní orúkọ jésù mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi ní ìmọ̀ orúkọ wọn ṣùgbọ́n wọ́n kó aṣọ wá fún àwọn opó ní ọjọ́ sátọ̀dẹ̀ wọ́n kó aṣọ wá àwọn aṣọ gidi tí àwọn opó yìí lè rí wọ̀ lọ sí pàtí tí wọ́n lè rí wọ̀ lọ sí ibi gidi ni mọ́mì mi yìí kó ránṣẹ́ sí wọn mọ́mì mi ò mọ̀ ní ṣùgbọ́n ọlọ́run mọ̀ ní bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ ẹ ní rìn òun ní ìrìn àjò ayé yín láyé mọ́mì ẹ ní rìn òun lórí àwọn ọmọ yín arúgbó ìgbàlè kó bá mi daṣọ àlúbò ní lórí àwọn ọmọ yín ẹni ogbó ìgbàlè kó daṣọ àṣírígbò ní aṣọ ògo yín kò ní gbó aṣọ iyì yín kò ní fàya mọ́mì yìí tó ń lójú ní àkàrà nílé ní àwọn english men ní àwọn office gears
kò sí ọmọ sí a máa fún ní aṣọ yẹn tí inú wọn ò ní dùn. Thank you so very much ma. Thank you, God bless you. Èmi ni àwọn ẹja kọ́kù. So first session 9 PM Nigeria time 9 PM a máa gba àdúrà ní aago mẹ́sàn-án alẹ́ òní. A máa gba àdúrà ní aago 12 ní òru. Then àdúrà àárọ̀ la kò wá ní jẹ́ aago 5. A wá jẹ́ aago 7 sí aago mẹ́sàn-án ní àárọ̀. And this is how we do it. Fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Láti aago mẹ́sàn-án ní alẹ́ tó jẹ́ Nigerian time. Lórí ọ̀fẹ́ láti jẹ ohunkóhun tàbí ní orí ọ̀fẹ́ láti jẹ ohunkóhun tàbí láti mu ohunkóhun. So bóyá ẹ̀sìn ní Nàìjíríà ẹ ṣírò táì tí aago mẹ́sàn-án alẹ́ ti ọ̀dọ̀ wa tó máa bọ́ sí ní ọ̀dọ̀ yín àwẹ̀ Jacob. So bí ó ṣe máa rí nìyẹn dẹ̀ ní àárọ̀ ńlá àdúrà fún gbogbo àwa alábíyamọ, àwọn aláboyún, àwọn tó ń lo Ọlọ́run fún ọmọ, àwọn tó ń ti dìbò fún marriage, then àwọn tó ń wá iṣẹ́. Mi mọ bí Ọlọ́run ṣe máa ní ké pé kí á tó yóò dára fún wa ní orúkọ Jésù. Then ẹ̀yin mọ́mí ẹ̀yin dáàdì nípa laptop àti kámẹ́rà tí a sọ nípa laptop àti kámẹ́rà tí a sọ ẹjọ́ mi ò tí ì gbọ́ feedback, mi ò tí ì gbọ́ anything nípa price, òun ò tí jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ yóò dára fún wa ní orúkọ Jésù. Then mo ti gbà pé wípé èyí ni last Tuesday. Normally weekend o yẹ ká visit àwọn orphanage home tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn no problem láti ṣe mí dà pé mi ò tí máa sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. So fún gbogbo àwa tí a ti mọ̀ tẹ́lẹ̀ wípé every last Friday of the month la máa ń visit àwọn ọmọ yìí no problem. Tí ó bá kù ní tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ṣe no problem. Tí ẹ bá dẹ̀ wò wípé bóyá ká gbé sí oṣù tó ń bọ̀ no problem. Bí Ọlọ́run bá ṣe darí yín ni yóò dára fún wa ní orúkọ Jésù. Our watch for word for this year 2021, my secret is my strength. My secret is my strength. Àṣírí mi ni agbára mi. Mọ́mí dádì ẹ jẹ́ kí tinú gbénú. Ẹ má lè dé fi àṣírí yín han àwọn ènìyàn. Ẹ jẹ́ kí wọ́n rí result yín. Yóò dára fún wa ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́ ní àpapọ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmì ní orúkọ Jésù. Hallelujah ńlá méje sí Ọlọ́run wa. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ogo. Thank you so very much. Ẹ jọ mọ́ mi ní dájú ni April 18th. Sunday kẹta nínú oṣù April ni annual praise concert ni. Inú mi máa dùn láti rí yín níbẹ̀. I will be so happy láti rí yín ní ibi concert yìí. The Lord is your strength. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bákan náà ẹjọ́ a sì nílò iṣẹ́ fún alákùnrin wa yìí o. HND older ni wọ́n. HND older ni wọ́n. Ẹjọ́ mo fi orúkọ Ọlọ́run pè mí. Wọ́n study business administration. Ẹjọ́ tẹ bá ní ibi tí iṣẹ́ ti ṣí sílẹ̀. Wọ́n ní kò sí iṣẹ́ tí àwọn ò lè ṣe. So ẹjọ́ mo fi orúkọ Ọlọ́run pè yí. Ẹjọ́ wọ́n nílò iṣẹ́ yìí. Yóò dára fún wa ní orúkọ Jésù. My WhatsApp number 08036607384 08036607384. Thank you. God bless you. Have a wonderful day.